ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi táwa òkè ti ń sọ irọ́ di ọ̀rọ̀ kó tó di pa àrọ́rọ̀ sọ, torí pẹ̀lú Ìmísí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹsẹ̀ tí ẹ̀ ń wò wá tẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà, ojú tẹ̀ fi ń wò wá kò ní ẹ́ fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò mà ní dohun tẹ́ máa náwó lé lórí. Orúkọ ọmọ báyìí wà níjànú ọmọ o, okùn tẹ́ rí yẹn níjànú ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà mà lórúkọ tẹ̀mí jẹ́ o. Kí ni kẹta tó mú wá fún yín fún ti àkókò yìí? Ẹ tún máa bá wa ká lọ lórí ìkànnì Jígí Alára, á gbádùn ara wa gan-an. Ọlọ́run mọ̀mọ̀ já sàgbákò ni o. Ọmọdékùnrin yìí sì ṣe pẹ̀kí ọlọ́jọ́ rẹ̀ lẹ́yìn tó kó sí adágún omi. Ọmọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 18 years, Abdullahi Aminu, ti kú báyìí o lẹ́yìn tí ó ṣubú sínú adágún omi kan ní Kofangabas níjọba ìbílẹ̀ Dambata nípínlẹ̀ Kánò. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Túsídéè, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí. Gẹ́gẹ́ bí àjọ panápaná ìpínlẹ̀ Kánò ṣe ṣàlàyé, bàbá Abdullahi Aminu tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawal ló pe àwọn panápaná ní nǹkan bí aago 3:15 lọ́sàn-án gangan 3:28 p.m. tó yẹ sọ fún wọn pé ọmọ òun ti ṣubú sínú adágún omi. Àwọn òṣìṣẹ́ panápaná ti ẹ̀ka Dambata wọ́n yára lọ síbẹ̀ láti dóòlà ẹ̀mí ọmọkùnrin ọ̀hún. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí Abdullahi nínú omi, wọ́n sì yọ ọ́ jáde, ṣùgbọ́n ó ti wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Lẹ́yìn ìgbà náà ó ní wọ́n padà fìdí rẹ̀ múlẹ̀ wípé aṣọ ọ̀bọ̀mọyẹmá ọmọ yẹn ti rìn ìhòhò wọjà o. Abdullahi ó ti dágbére fáyé. Títí tí a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí ìdí pàtó tí ọmọ náà tó fi kó sínú omi adágún ọ̀hún tí ẹnìkan kan lè fi múlẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Jígí Alára, Jígí Alára, ìkànnì inú mọ́dúndú wá sẹ́. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lóye wà ń bẹ̀. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdúnmọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.